àmọ̀ pé ó tójọ́ mẹ́ta ṣé dáadáa ló wà. dáadáa ni o ìyá àgbà. Ayùn yíyùn mi gan-an ni. kódà ayùn rẹ ó yùn èmi náà o. fún ìdí èyí n ó pa ìtàn kan tó lárinrin tí ó dùn mọ́wọ́ náà nù tó sì kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ó pa fún ọ láṣálẹ́ yìí. ẹ ṣeun ìyá àgbà, jẹ́ kí n tẹ́tí kalẹ̀ dáadáa kí n lè gbádùn ìtàn náà. ní ayé àtijọ́ ní àwùjọ àwọn ẹranko, ìyàn ńlá kan ó ń mú gidi, kò sóúnjẹ kò sómi, kódà àwọn èyí tí ṣéǹjì fẹ́rẹ́fẹ́rẹ́ wà lọ́wọ́ wọn gan, àwọn gan ò rí nǹkan jẹ. oníkálukú bẹ̀rẹ̀ sí ní gùn lọ́rùn bí ẹni tó ti jẹun kẹ́yìn látòṣù tó ti pẹ́. ìjàpá ó sùn ó jí ó bọ́ sí korobi tó ń tọ́jú oúnjẹ sí. ó ṣí bẹ́ẹ̀ jàǹkáríwọ̀ ló bá níbẹ̀. ìjàpá pariwo háà, omi kanlẹ̀. ó wò pé ọgbọ́n wo ni wọ́n dá sí o, kò ṣáà ń ṣe pé èmi nìkan nìyàn ń dà láàmú, gbogbo ìlú ni. ọgbọ́n wo ni ìjàpá tún fẹ́ dá lára báyìí? ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́. ìwọ máa fọkàn bátọ̀ náà lọ. bí ìjàpá ti ń ronú ọgbọ́n tí ó dá, bẹ́ẹ̀ ló nǹkan kan sọ sí lọ́pọlọ. ó rántí ọ̀rẹ́ rẹ̀ Atioro. ó wò pé nǹkan fìrí Atioro níjọ́ kèlò sẹ́yìn, kàkà kó mọ ọgùn lọ́rùn ṣe ló ń dán láwọ̀, lára rẹ̀ rí rùmúrùmú, lójú rẹ̀ ń dán gbinrin. àfi bíi pé Atioro ò mọ̀ pé ìyàn mú nílẹ̀ wa yìí. kódà wò ó, ìníjẹ́lẹ̀ òní oṣù tí ń fi lọ bá Atioro, ó gbọ́dọ̀ sọ àṣírí rẹ̀ fún mi. ó ṣe ájò nìkan ni ó mọ̀ gbádùn ibi títí ń rí oúnjẹ jẹ, títí ń rómi mu, títí ń ráyé jẹ fìrìfìrí. ń lọ bá Atioro o. bí ìjàpá ti sọ báyìí nù ló bá gbọ̀nà ó wá Atioro lọ. bí ìjàpá ti dọ́dọ̀ Atioro ló bá kanlẹ̀kùn. kókókó Atioro ṣọ́ọ̀ wà nù ilé o. Atioro dáhùn pé tánú tá ń fẹ́ já mi nílẹ̀kùn, èmi ìjàpá ni o, bóde bóde. ìjàpá ṣó o sí tí mo rí ọ o. kó má bàa sí náà ni mo ṣe wá Atioro. kí wàhálà má bàa wà ní. o rí pò tí ẹ ti sanra sí. wo báwọ̀ rẹ ti ń lọ, wo mí, wo bọ́rùn mi ti gùn, tára mi ń gbẹ. ṣe ló dà pé wọ́n sọ mí sínú àpò ni nínú kóló mi tí mo wà yìí. Atioro wò ìjàpá, ó mìírí pé ìjàpá tún gbé wàhálà rẹ̀ dé. báwo ni Atioro ṣe wá gbára rẹ̀ lẹ̀ báyìí lọ́wọ́ ìjàpá? Atioro wò ìjàpá, ó wí fún pé ìjàpá ó mọ ọ̀rọ̀ àṣírí, bọ́ bá fọkàn tó ẹ ó máa ń tú àṣírí síta ni. ìjàpá dáhùn, kì í ṣe bíi tẹ́bí o, kì í ṣe bíi tẹ́bí máa pààyàn o. àárín ilé tú àṣírí rẹ síta o, ìsìn ní jàǹbá rẹ, jọ̀ọ́ dákun fọ̀nà hàn mí. Atioro ní ó dáa, kò burú, tó bá di fẹ̀ẹ̀rẹ̀ àárọ̀ ọ̀la, ìwọ wá bá mi ní àyìn, a ó jọ débì kan. ìjàpá ní kò jù báwọn lọ, ṣáà lè máa lọ sìn ni. Atioro ní rárá, a ò lè lọ báyìí, àmọ́ tó bá di fẹ̀ẹ̀rẹ̀ ọ̀la, ìwọ wá bá mi nílé, a ó jọ débì kan. bí ìjàpá ti délé kò rórun sùn, kò jọ pé ó yí sọ́tún yí sósì tílẹ̀ fi mọ́ ni. kódà ilẹ̀ ìmọ́tán tó fi délé Atioro. kókókó Atioro bóde o. Atioro ní ṣé wọ ìjàpá nù? ṣe tó ò jẹ́ kílẹ̀ òun mọ́tán kó o tó wá. ó ní ilẹ̀ ti mọ́ báyìí. Atioro ní rárá, táwọn ẹlẹ́mu bá ti lọ kó ẹmu àárọ̀,
ìgbà yẹn ni kó padà wá, a ó jọ débi tá à ń lọ. Ìjàpá padà, inú rẹ̀ ò dùn. Kò pé ìṣẹ́jú díẹ̀, ó tún ti dé. Inú bí Atioro, àmọ́ kò mọ ohun tí ó ṣe. Ó ní ó dáa, jẹ́ ń dìde ká múra ká wá lọ bí tá fẹ́ lọ. Bá Atioro ti dìde nù o, ló bá mú ìjàpá, ló fẹsẹ̀ rẹ̀ méjèèjì ló fi gbé, ló di pé wọ́n ń fò lọ bí tó mú jàpá lọ. Ibo ni Atioro wá ń gbé jàpá lọ báyìí? Farabalẹ̀ àmọ̀ pé máa fọkàn bátàn náà lọ. Nígbà tí ó ṣe díẹ̀ tí wọ́n ti ń fò, ni ìjàpá bẹ̀rẹ̀ sí béèrè ní ṣẹ́jú pé ṣáà ti débẹ̀ ni? Èyí ṣe tá àti ìdébẹ̀, ṣó jìnnà tó bá òun ni? Kí ló ṣẹlẹ̀ Atioro? Ṣó dá ọ lójú pọ̀ ọmọ náà? Inú bí Atioro, àmọ́ ó ti gbà pé ìjàpá ni àgbélébù tòun níjọ́ náà. Nígbà tó pẹ́ díẹ̀, Atioro fò débì kan, oko ńlá tí ohun mídímídímídí pọ̀ lọ jaburata. Ó gbé jàpá sọ̀kalẹ̀, ó ní kó jẹun tí ó jẹ, kó yó, àmọ́ kò sáyè pé yóò mú nǹkan kan lọlé. Tó bá dijọ́ míì, àwọn ò tún wá. Wọ́n jẹ, wọ́n mu. Atioro ní, ìjàpá, iléyá o, já lọ o. Bí Atioro ti wí ohun tí ó wí tán, bẹ́ẹ̀ ni ìjàpá gbáyà Atioro. Kí ló ń ṣe ẹ́ náà? O sì máa ní sùúrù. Ara rẹ ṣe ń gbóná báyìí ná. Ìgbà wo la débí náà o? Ó dáa o, èmi ò tí ì yó o, èmi ò ṣe tán o. Tó bá fẹ́ máa lọ, máa lọ. Tó bá fẹ́ máa lọlé, máa lọlé. Ó bá fẹ́ jámílẹ̀, jámílẹ̀. Inú bí Atioro, ó ní ìjàpá ṣó dá ọ lójú pé kí n máa lọ? Ìjàpá ní máa lọ. Àní mo máa ń lọ. Atioro gbéra, ó dìlé, ó kú jàpá. Ìjàpá jẹ, ó yó, ó wú bẹ́ǹtù, ó wú fìrìgìdì. Nígbà tó tẹ́ra rẹ̀ lọ́rùn tán, ojú rẹ̀ wá dá. Ó bẹ̀rẹ̀ sí ronú bí ó ti délé. Ìjàpá wọ̀bìà alájẹmọ́kùmọ́kù. Báwo ni ó ṣe wá délé báyìí? Ìjàpá ronú títí. Ó ronú ohun tí ó ṣe. Bẹ́ẹ̀ ni nǹkan sọ sí lọ́kàn. Báwọn ẹyẹ ti ń kọjá, ni ìjàpá ń pè wọ́n ní kọ̀ọ̀kan pé kí wọ́n mọ fóun níyẹ̀. Nígbà tó gbàyẹ̀ tí ó ká apá rẹ̀ méjèèjì, ìjàpá bá bẹ̀rẹ̀ sí ń fò. Lòun náà juwọ́ bálábáláú, bálábáláú, ní ń fò lọ sókè. Nígbà tó kù díẹ̀ tí ó dé sánmọ̀ báyìí, bẹ́ẹ̀ ni ìjàpá bẹ̀rẹ̀ sí fẹ̀yìn lọlẹ̀ nílọlẹ̀ fìí. Ẹ̀rù bà, àmọ́ kò sẹ́ni tí ó ràn lọ́wọ́. Sórí ìgbà tí ìjàpá ó délé báyìí, ẹ̀yìn rẹ̀ kéńké òun ló là mọ́lẹ̀ ló ṣe gbogbo ẹ̀ bá túká yánganyángan. Ẹ̀yìn ìjàpá fọ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀yìn ìjàpá fọ́, kódà ó fọ́ yánganyángan ni. Ìdí nìyí tó jẹ́ pé tá bá rí jàpá, ẹ̀yìn rẹ̀ ò dán, kò gún régé, kò dùn ún wò. Ìdí nìyẹn. Ìtorí ẹ̀, kéèyàn má máa ní ojú kòkòrò, kó má lọ́jọ́ ọ̀kánjúà, kó má máa jẹjẹ ìjẹwùrù, ìjẹwọ̀nbíà, ìjẹwọ̀nbílíkì wọ̀nbíà. Kí nǹkan díẹ̀ kó máa tẹ́yàn lọ́rùn. Kánú oúnjẹ díẹ̀ tí jàpá jẹ tó ti tẹ́ lọ́rùn tó ti yó ni, òun àtàtioro wọ́n jọ máa bọ̀ nílé, wọ́n tún jọ lọ́njọ́ míì. Àmọ́ ìwà àjàpá bí ẹni pé kò ní oúnjẹ jẹ ńjọ́ míì mọ́ ni, ló ṣe fẹ́ jẹ àjẹrámúrá. Kí nǹkan ta ni, kí nǹkan díẹ̀ kó máa tó wà. Ẹ ṣeun ìyá àgbà, ìtàn náà dùn lóòótọ́, ó lárinrin. Ẹ ṣeun, Ọlọ́run máa bùkún ìmọ̀ yín. Jẹ́ wá máa lọlé, ilẹ̀ ti ń ṣú. Ó dàárọ̀ màámi. Ó dàárọ̀ àmọ̀ pé orun re là ó sùn o, ilé ò ní lé wa o, ọ̀nà ò sì ní nà wa o. Ó dàárọ̀.